karo e ka san e ku asale ni bi ti o ba bo si lasiko adugo yin ti e ti wo wa e ka bo sori eto wa ti a mo si new life igba ye otun igba otun fun gbogbo wa igba wa ro wa ma je igba otun ti o ba je igba kokko lele teyin se n ba pade se n wo wa e ma ba wa subscribe de ma ba share e ma ba like de ma ba comment si gbogbo awon program ta ba ti gbe jade e ma ba share laarin awon family and friends ni lori social media Instagram WhatsApp okay o ma yan fa ni fun gbogbo wa lati ma wo ni eni ohun ti a fe kora wa wulo fun gbogbo idile ohun ti a mu pe ni solution to low sperm count nkan ti o ka wo ato okunrin ti o me ti ko leyin inu to ni a fe kora wa ti a ba soro npa ato okunrin to me ado o ma n fa aidiwo ninu idile nipa fifun okunrin loyun olohun je ka san buruku ko je ti wa ti a ba wa fe se e je ka lo geti ti a ba dodo awon le pleja a ma ri nkan ti a so yi won pe egbo ogbolo e ba ti dibe so pe fe ra egbo ogbolo e wa ogede agbagba to gbo e to geti ogede agbagba to gbo daada e wa geti ireke to gbo daada na e san awon kini inu e ge won kekeke sinu bi 5 liter keg o ba ti ge kekeke sinu 5 liter keg ero mi le lori omi to mo daada ero si lori e fi sile ko lo ojo meta ojo merin to ba ti lo ojo meta ojo merin nile o ye wa ma mu ebu short kan laaro ta ye ba wa dada ebu short kan losan ebu short kan lale bo to ba je ni ti aye o gba pupo tori ise to ba mu short lalale ni agbara olodun to ko to mu pe ose meji ati ri yi pada ninu ago are ati yi pada ninu ato e o na ati ri pe o ti ato ti yi pada o ti ko ni low sperm ati mo lara pe iyanu ti sele ni agbara olodun iyanu a sele si dile ni kokan wa kini o fun wa wala that's why abi ni ki e je ka jo ma kora wa ni nkan to wulo fun ra wa a ba se ni kankan je a kan je ko je iwulo ati anfani fun ori kokan wa ni e je ka lo se ni agbara olodun oba aba yin lara mu aba wa lara mu e ma ba wa ranti subscribe si channel yen je dandan nitori pe ko le ma je anfani fun gbogbo awon ori mi ko de ma je iwulo fun awa na ko le ma fo wa na ni iwuri e ma ba share gege bi a si so e ba share sori media kakakiri e ma ba like e ma ba comment gbogbo nkan te ba ro pe o ri loju e comment sibe e beere a ma da yin lo leyin osoka e de ma ba the bell to wa legbe yen fun iranti gbogbo ohun ta ba fe drop ni gbogbo igba miran e se pupo e ba pade ni another topic to ti o tun ma je iwulo fun idile wa e se gan.